ẹfun abedi ijamore laarin osere theater meji yi ki lo n to faja gan show na la nwo yi ere la nfo ma yo se o amo ebu amo dun ni se nibi tawon osere theater meji yi tin sise lenu ise won loro badi bo lo yago jigan baboja mo ni lo ba sowo sibadi jaye kuti la won meyeji badi jo tuto soke foju gba fun ra won o amo awon kan ni ere lasan ni awon kan si ni eleyi temi wo yo jere loju mi o abi ki lo n teyin ro lati tubo ma janfani awon fonran aladun bi eleyi jọwọ darapọ mọ wa lori ẹka YouTube wa pẹlu Diamond 885 TV.